Lola baba mi akore de mi nzuba ole ori ki baba mi gugu ozuze ya godu o akule maka ina ba ni ja se mo fu olole olodun gore oba ilu ba won ni wan bi so mo ni ga ize iku baba eruku awon to lu fi mo na ni to ba ti mo mo nla mi nzu ale o ma ti mo yo mi ni wa yin ti ninu aye o master mi ti ba yi o je pe ye Eri ko lo ma pa mi ko ma pa so skido ni Omo ba wa to ba ti bo ga loga to ma se waju la se waju ni won ba ba se kere mo mo gba fun si don tutu iyan waju wa ta ba re ni gba fun wa to so skido ko lo nlora emi e mo wa ni omo la lo je ni pe I respect for people in the community I don't be disrespect I respect for people lo je ni ni dari ba lere ba mi baba mi e ja ni dari ba eyin odo wa e ta je be mi e ba mi gbo tan kan omo ya meji gangan le mi so egbon ni teriba aburo.